jire kakiri gbogbo agba nla aye o eku ijo meji eku ijo meta o emi omo yin na ni lukumona omo aya dare baba ogbon omo odu agba e ka aro nle onle yi o e ka so nle yi o eku ya le ta onle yi o e ma kuro le onle yi o e ka le nbi yi o e wa wa nkan fidile tabi ke fidile nkan kajo fesi gbeyawo oro science awon baba wa la fe kora wa ogbon onu tawon agbalagba fe nlo le aye lati gba wa se tin kan won si ngunrege die noe ane ka kora wa yi o èyí tó jù bẹ́ẹ̀ ló ń bẹ lọ́wọ́ yín èyí náà fi tọwọ́ yín lẹ̀ ẹ gbọ́ ẹni ọmọ nǹkan ọ̀kan tó lóun ò ní fi káráyò kù èyí ọba mọ̀ tí ò fi kọ́yàn yóò gbé lọ́rùn bẹ́ẹ̀ ni kò ní rẹ́ni sàdúrà fún nínú díẹ̀ táwọn bàbá wa fi kọ́ wa òun la fẹ́ fi ilẹ̀ yìí o sáyẹ́ǹsì yorùbá ẹ lẹ́mbí yìí o gbogbo ẹ̀yin ìyálọ́jà ẹ̀sìnmi ariwo ìyálé ilé ẹ̀sìnmi ariwo ọkọ kò yàwó ìyàwó pọkọ ẹ̀yin ọmọ ẹ̀pẹ́ bàbá yín ẹ̀jí wọn ẹni bàbá ọgbọ́n bàbá eré kàbìtì bàbá eré kàbìtì eré kàbìtì kọ́mọ ayálé ẹnì kọ̀ọ̀kan wa tí àṣà àwọn èèyàn wa ní lájàṣẹ́ àbí ń kú tọ́nu wọn ní bàbá eré kàbìtì àbẹ́ lọ́hùn eré kékeré eré kàbìtì kàbìtì láfẹ́ eré lálálálá wọ́n máa ya lulẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa wọ́n máa fi bẹ̀ sí ibùgbé kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí èkí la fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lé lórí eérú inú àrò ékọ̀wé lẹ́yìn pè lọ́dọ̀ yín mẹ́kọ̀ tẹ́yìn pè eérú ọ̀dà ẹlẹ́mọ̀ ohun tí jẹ́rú àníta bá dáná igi tán eérú funfun tí gbẹ̀yìn àrò òun ni yorùbá ń pè lérú wọ́n máa fi pé bíná bá kú àfẹ́rú bojú bọ́gàdẹ̀ kú àfọmọ rẹ̀ rọ́pò ọ̀rọ̀ eérú la fẹ́ bá wa sọ wọn bá tọ́ rọra wúlò mọ́ níwọ̀n bá tó gbà kọjú sáwà la fẹ́ yọ̀ǹda gbogbo ẹ̀yin dírẹ́bà mo kí yín o àwàyè lẹ́ẹ̀máà wẹ̀ níwọ̀wà jáàmù o gbogbo ẹ̀yin oníṣẹ́ ìjọba ọkọ ọba àdá ìjọba kò ní sáyín lọ́wọ́ kò ní sáyín lẹ́sẹ̀ gbogbo ẹ̀yin táwọn ojú olúwa ọlẹ̀ ayọ̀ sọ nù yín ẹ̀gàn yín ó dògo gbogbo ẹ̀yin tá à ń wá bùjókò ayọ̀ ọba àmì ọba ọ̀gá ògo yóò fún yín ní bùjókò ayọ̀ ẹ̀yin tá wá wà ń bùjókò táwọn ẹni bíbẹ́ máa ní yín lára ọlọ́run bá gbéṣẹ́ ní láwọn ọ̀tá yín lọ́wọ́ ìyá ọkọ ní yín lára ni ọlọ́run ó ní yín lára ìyá tó bí yín nú ní yín lára ni ọlọ́run ọba yín ní yín lára ọ̀rẹ́ ọkọ ní yín lára ni ọlọ́run ọba yín ní yín lára àbúrò ọkọ nínú yín lára ni ọlọ́run ọba yín ní lára ẹni ẹlẹ́ni òní jíṣẹ́ yín òun ò ní lé yín kó ń bùjókò yín o gbogbo ẹ̀yí tẹ wá pàtẹ ọjà kalẹ̀ elédè òní ṣe yín ní àpàtẹ mátà ọ̀dà kéèyàn lọ yáwó kó fi ṣòwò
ko wa de so ko ma pa kobo lataro ka won ti o soja won o si to ti e ti won tin fo ka wo be ni won fo ese ko wo gbogbo yin eledu o mi se ni apate mata eru nu aro la fa dara wa leko eyin na dara po mo lori WhatsApp group yi e dara po mo wa ofe ni eniko wo lowo enikan egbo akiwa mo te ba dara po mo wa tan e ma send sticker o e ma ju video o to baba mi soro ma fi message le se ma fi WhatsApp pe mi to ba pe mi direct latori phone e tin ba ri pe oro to fe ba mi so ojoro to ni kimi fun ara mi ni so pe lo ko hun le tori opolopo a ma won a ma complain pe ba won ba fun hun le won e dan emi gan ti so si waju o ke to post ye o aya wa nkan fidile ka jo fidile nkan ka jo fidigbe ya wo oro eru nuaru o wulo ki lawon baba wa fi se nile yoruba ogbopo na awon agbalagba ti leju a fi ke won wa se ma fun amo to ba fara ti agbalagba pe iwo na gba yi ma se bayi tori ojo waju owó tá náwó kiri sí yìí sọmọ pé tó bá lérú yìí fún ọlọ́run lè ní kọ́ bọ́ lára mu eru nuaru tá a bá kù á fi àjọ àwa á pè lájọ nílẹ̀ nílùú sẹ́yìn wa à á pè ní àjọ àwọn ẹlòmíì à pè ní àwọn olóyìnbó à pè ní nẹ́ẹ̀tì a fi jọ ayọ gbogbo ọdọ ti ibẹ kó mẹ tí ọ wà kó eru tó fẹlẹ dáadáa lọ wá epo ọbọ gun papọ mọ ọ wà wà odidi atare kan odidi rẹ kan ẹyọ wúrọ kan gbọdọ yọ sọnù mbẹ ọ wà lọ papọ mọ ọ faraba àyè máa rojọ tá a bá ń kéde tó bá a bá ń rojọ kéde kó bá a jẹ ṣùgbọ́n bí a bá ń rojọ ọkàn èèyàn lè má papọ̀ débi téèyàn ò fi ní pọkàn pọ̀ débi pé ẹni à ń bá rojọ gan yóò ti jẹ́ èèyàn fàṣìṣe à pọkàn pọ̀ sí i ni a wà gun papọ̀ mọ èèpo ọ̀bọ̀ bó ṣe wá ń gun lọ́wọ́ ọ wà bu ayọ̀ díẹ̀ sí ìṣẹ́bẹ̀ ni mo pè bẹ́ẹ̀ o bí àwọn tó fi lé wa lọ́wọ́ ṣe pè é nìyí wọn ní ayọ̀ láàbù sí a gbọ́dọ̀ pè é ní iyọ̀ mọ́ ìyẹn ìṣẹ́bẹ̀ a bu ayọ̀ díẹ̀ sí ó tún á bu epo pupa díẹ̀ sí ọ̀sẹ̀ tó o bá wẹ̀
Pọjọ́ ṣẹdúdú lọ wẹ́. Tọ́jọ́ ṣẹ pupa lọ wẹ́. Pọjọ́ funfun lọ wẹ́. Ìwọ kàn fi pò ó gbé pamọ́. O ti gbé pamọ́. Tọba máa lálàkàlà jù. Kéèyàn bá máa lálàkàlà jù. Fi ọṣẹ yìí wẹ̀. Tí aláǹtakùn bá ń dà ọ́ láàmú. Fi ọṣẹ yìí wẹ̀. Tọba rí pé àmì ìkórìíra ọ̀pọ̀ lára rẹ pé àwọn èèyàn sábà máa. Wọ́n sábà ń dojúlé ọjù. Gbìyànjú lọ wẹ̀ sódò. O lè wẹ̀ lẹ́ẹ̀mẹta, o lè wẹ̀ lẹ́ẹ̀meje. Wíwẹ̀ tó fa wẹ̀ sódò kọ́ jẹ́ wíwẹ̀ tí ò ṣeé pín. A ò pín mẹ́ta ò ṣeé pín. Ṣùgbọ́n bí ó jẹ ọ̀kan lọ. Ọ̀gbọ́ fúnra ara rẹ ó rí yàtọ̀. Àwọn tí ń dẹ́yẹ sí ọ fúnra wọn ni wọ́n máa wá bá oníkọ̀ọ̀kan. Kódà kọ̀ wá wò ó gbogbo àṣírí ohun tó jìnà sí ọ tí wọ́n ti fi pamọ́ fúnra wọn náà wọ́n máa tu níwájú rẹ̀ báyìí. Tá a bá ń lò níbi wọn ọ̀bá fẹsẹ̀ ni fúnra wọn ọ̀tá tí ń bá ọ̀dìtẹ̀ náà ni wọ́n máa jẹ́wọ́ ara wọn eérú inú àrò. Sójú báyìí náà lọ kò jù bẹ́ẹ̀ lọ eérú inú àrò. Tí àwọn ọwọ́ bá pọ̀ lára èèyàn jù. Kọ́kọ́ fi epo pupa para kọ wá bu ọsẹ yìí. Ọmọ òjò wẹ̀ o gbé omi kaná jẹ́ omi gbígbóná yọ ọ́ pọ̀jù omi tútù lọ dà á sínú omi tútù débi pé tó bá ń wẹ̀ ọ́ máa mọ̀ ọ́ lára yìí pé ọ̀ ń wẹ̀ kàn. Ṣùgbọ́n tó bá wẹ̀ tó bá rí bẹ́ẹ̀ ọ̀ ní dúró nílẹ̀ ó gbé òkúta kankan orí òkúta là á dúró lé. Tó fi wẹ̀ yìí. Bàbá ti wá wẹ̀ tán. Sọ̀rọ̀ pọ̀ tí kọ́kọ́ fi kúkú para. Kó tó di pọ̀ wẹ̀. Tọba wá wẹ̀ tọ́tọ̀ wọlé òyìn là á fi para. Gbogbo ohun táyé bẹ́ẹ̀ sọ dìbàjẹ́ mọ lọ́wọ́ yìí yóò sì padà máa di. Yóò máa di ayọ̀. Yóò máa di ayọ̀. Èyí jẹ́ díẹ̀ níbẹ̀ nínú ọ̀nà tá a gbà lo eérú sí tá a sọ lábala àdìkan. Wá gbọ́. Sọ mọ̀ pé eérú yìí tọ́ bá mu tó kú dáadáa wá ọ̀sán wẹ́wẹ́ kọ dà á sínú ẹ̀. Ọ̀gbọ́ àní ọwọ́ ọ̀sán wẹ́wẹ́ kan dà sínú ẹ̀ gbé kalé. Béèyàn bá ń ṣe kọ́ ẹjọ́ máa fi mògì gbígbóná. Lásìkò ọ̀gbìnìtì báyìí kí ni Yorùbá pẹ̀ lọ́gbìnìtì àsìkò tí òjò ń rọ̀ lemọ́lemọ́lemọ́ tó tutù pọ̀ níta. Ẹjọ́ wọn máa fi káwọn ọmọ kéékèèké àtàgbàlagbà wọn máa mògì gbígbóná lálẹ́ láàárọ̀. Àrùn burúkú kò ní wọlé síyàn lára. Sọ wá jẹ irú inú àrò lọ ní bí wọ́n ṣe kọ́ wa ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó sì jẹ́ ọba wa lára mu. Kò tẹ́ nǹkan kì í jórí aláǹtakùn oníyì. Ẹ kọ̀ wá jù bẹ́ẹ̀ náà lọ. A lè fi kún. Tó kọ́ bá lè pọ̀ rẹ́rẹ́rẹ́ kò jù bẹ́ẹ̀ náà lọ. Agbára tí Ọlọ́run fi sára nǹkan kọ̀ọ̀kan. Nǹkan mi ń bẹ ẹlòmíì ni nílé ń ru dànù ni. Tọ́ bá dérí tààbò míì àwọn ẹlòmíì ń sọ ọ́ dowó ni. Eégún màálù lásán làwọn èèyàn tó ń fowó wá káàkiri yìí. Páálí tí wọ́n fi ń di ẹrù káàkàkún. Òun ni wọ́n tó ń fowó wá káàkiri nísìn. Àwọn èèyàn máa sọ ni tọ́ba ti lè mú Pepsi oní alágolo àbí kóòkì alágolo wọ́n máa sọ ni tọ́ba ti ń jù lẹ́ẹ̀ báyìí àwọn tí ó mú ti mu torí pé wúlò
lori taabi kan ohun te eyan ba mo ni omo ohun te lo mi mo oni bi won se nlo lori taabi kan gbogbo en te ba lo yo ba yin lara mu oruko mi ni Lukman Omar Ayadare baba ogbon omo odo agba aye wa oni yele fun e ma gbagbe pe ti o fi ba di meedogun e pade mi ni sama poji ni ilu kutonu bawo le se mo se me poji tan ba ti de sama poji eni si sale e bere bi me ri se me poji e ri ka ni fo kan bayi kan fo ri bi ti lanla kan bayi kan bo se ri ti won pe ni roundabout e rara ni si sale re kebere mosque salam mosque la won ku tonu pe ni mosque o masalasi je masalasi tutulan la gbangba wo gba waju masalasi se di ba ko gba waju e lo ma gba waju e lo o ri iyana kan la pa osi to ba ti ko iyana yi bi iyana yen se ya iwo na ya be maa ni bọ wá sálẹ ó rí okó rí kankan ìlera ńlá kan sí wọn náà ó ti bá àwọn èèyàn pitipiti ẹ bá mi pàdé ńbẹ àdúrà yẹn gbà o ìwọ tó bá wá àtò fún yín ní ọṣẹ ẹrọ oríṣiríṣi nǹkan láàfún yín ní tó jẹ ọfẹ láì gbowó lọwọ ẹnìkan ṣùgbọn o kìí sọ pé gbogbo ohun tẹ bá bá wá láàfún yín lọfẹ o àwọn èyí tẹ ṣàwó rẹ àdúrà yẹn gbà àdúrà yẹn gbà ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀já ayé yín ni ẹ fẹ́ tọ́jú àrùn ara ọlọ́jọ́ pípẹ́ ni lára ọkùnrin ni àbí lára obìnrin àbí lára àwọn ọmọdé ẹ kàn sí wa àdúrà yẹn gbà gbogbo àwọn olólùfẹ́ wa fẹ́ ti mọ̀ wá àdúrà yẹn gbà o nínú lóko káàkiri gbogbo àgbáńlá ayé ọlọ́run òsì ní bà wá náà lè kọjá èmi àwọn àlọ báyìí náà o àlọ́dẹ ntẹ́dẹ́ o ó dọ̀lùkọ́ àtìdìbò ó sọ lẹ́ni ń bínú yín ni ilẹ̀ máa lanu máa gbé wọn nù àjẹ́ ẹlẹ́ni ń bínú yín ni ilẹ̀ máa lanu máa gbé wọn nù òjò kìí rọ̀kọ́ tà sí ilẹ̀ olóore owó ní tà sí gbogbo wa yọ wà wá rí ire kàbèjì kọ́ máa yálé ẹnì kọ̀ọ̀kan wá. àwọn oníṣòbọ̀rọ̀ kú ní ọjọ́. àwọn èèyàn béèrè pé bàbá yẹn máa sọ nọ́mbà ẹ ṣeun. nọ́mbà tẹ́ lè bá mi sọ̀rọ̀ tàbí tẹ́ ti darapọ̀ mọ́ wa ní whatsapp group òun ni +234 80 3298 3298 +234 80 3298 torí ẹ̀yìn tẹ wà nílùú nàìjíríà 08032983298 àdúrà yẹn gbà o ayé wa kò ní yẹ ẹlẹ́ o kíré ilé kàbìtì. Panama.